Hi everyone, welcome to my channel. If you are new to me, kindly click on the red subscribe button down below to subscribe to my channel free of charge so that you don't miss anything on this channel. Orúkọ mi ni Ifasanmi Ogundeire. Ọmọ bíbí ìlú Èrò ni mí ní ìpínlẹ̀ Ondo State. Mo dẹ̀ jẹ́ Babalawo Onífá. Ifá jẹ́ ọ̀rọ̀ Elédùmarè tó ń jẹ́ òótọ́. Òtítọ́ ni Ifá, ọ̀rọ̀ Elédùmarè sì ni. Gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe fi kọ́ wa nínú ìlànà Ifá tí a wà yìí. Ọ̀rúnmìlà nìkan ló jẹ́ ẹni tó gbọ́ ọ̀rọ̀ yẹn nígbà tí ọ̀rọ̀ ń tóbi títí pé òun fẹ́ nǹkan. Tí ò sí ẹni, gbogbo àwọn áńgẹ́lì ní òde ọ̀run kò yé wọn. Ọ̀rúnmìlà nìkan ló nawọ́ pé ó yé òun. Òun ló fi ń jẹ́ Ọ̀rúnmìlà gan-an. Ifá jẹ́ ọ̀rọ̀ Elédùmarè. Ifá fúnra rẹ̀, Ifá yàtọ̀ sí Ọ̀rúnmìlà. Ikin òun ni Ifá tó ń ṣe ọ̀rọ̀ Elédùmarè. Akáko òjíṣẹ́ Ọlọ́run òun ni Ọ̀rúnmìlà jẹ́. Bí a ṣe bẹ̀rẹ̀ ìsìn Ifá nìyí, ìgbà tí a lọ sí school àti ẹ̀ tó lọ sí ND tá a ṣetán díẹ̀. Wọ́n wá ní dandan iṣẹ́ tó ríran yàn nìyẹn, tó dẹ̀ jẹ́ pé bàbá àti ìyá ò sọ fún mi láti kékeré. Wọ́n gbé mi, a wá lọ. A lọ sí ìlú Ìkẹ́rẹ́ Èkìtì. Ibẹ̀ ni olúwo tó kọ́ mi ń fá wà. Ọba Àwẹ̀là Ifá. Àṣà akọ́fà ọ̀hún bíbẹ̀ bí ọdún mélòó kan, tó dẹ̀ jẹ́ pé a dúpẹ́ lọ́wọ́ Ifá. Ìyẹn mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ olúwo mi náà torí ó ṣòótọ́, òtítọ́ ni Ifá. Bí a ṣe bẹ̀rẹ̀ náà lọ́jọ́ náà lọ́hùn-ún, a kàwé níwọ̀nba. Ṣùgbọ́n iṣẹ́ tó bá ti jẹ́ iṣẹ́ tí orí rán yàn, òun ló ṣe rí bẹ́ẹ̀. A lọ gbàwó, bọ̀ apá tó padà wá sí ìdí Ifá ọ̀hún torí pé nǹkan tí ìpín tí èèyàn ti kọ́ láti òde ọ̀run wá ni. Ní ti tòótọ́, wọ́n ń jẹ̀yà kọ́fá ni. A dẹ̀ jẹ̀yà ń náà. Ṣùgbọ́n bí Ifá ọ̀hún ṣe ń wí wípé ìyà tí ń jẹ awo, ìyà àjẹkúkọ́, ìṣẹ́ tí ń ṣẹ́ ọmọ awo, ìṣẹ́ àṣẹ́là ni. Àwọn náà dífọjọ́ Ọ̀rúnmìlà pẹ̀tọ́. Wọ́n ní bàbá máa là. Òun náà làwa náà ṣe ń ṣe títí dèní. Ọ̀rúnmìlà máa là wá. Ifá aládé máa jẹ́ kó ṣe é ṣe. Ọ̀wọ́n ní Ṣògbè ló ṣàlàyé ọ̀rọ̀ lápá abẹ yẹn bẹ́ẹ̀. Bá a ṣe dé ìdí Ifá nìyẹn. Tá a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ifá ọ̀hún, a dúpẹ́ lọ́wọ́ Ifá Elédùmarè pé àtìgbà tá a ti débẹ̀, a kábàámọ̀. Gbogbo ìdí tó bá ti ẹ̀yin fúnra yín ẹ̀ ní kábàámọ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ọlọ́run fọwọ́ sí. Ọlọ́run fọwọ́ sí ẹ̀sìn Ifá. Kí nìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé èṣù ti wà láyé. Àwọn áńgẹ́lì kan náà ti wà kó tó di wípé wọ́n ń pe èṣù ní kinní kan bì kan. Irọ́ o. Ọlọ́run dá èṣù, dá àwọn áńgẹ́lì kọ̀ọ̀kan. Àwọn áńgẹ́lì kọ̀ọ̀kan wà tó jẹ́ pé ìṣojú wọn náà ṣe ṣẹ̀dá ilé ayé, náà ṣe ṣẹ̀dá ilẹ̀ bí gbogbo ẹ̀ ṣe rí tó ṣojú wọn. Ọlọ́run fọwọ́ sí ẹ̀sìn Ifá. Kí nìdí tó fi rí bẹ́ẹ̀? Pẹ̀lú báwọn bàbá wa ṣe wí ni o. Òtítọ́ ni. Ìgbà yẹn wà bí eléyìí. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ òjíṣẹ́ bí ìgbà tí wọ́n sọ wípé Jésù wá sáyé, Muhammad wá sáyé.
Ọ̀rúnmìlà tó jẹ́ akápò fún àwọn ó ti kọ́kọ́ wá sáyé ṣáájú wọn, tó jẹ́ wípé wọn ò lè ka pé bóyá ọjọ́ bíi eléèlélè ọjọ́ bíi eléèlélè tí ó yẹ pé kò sí ìyẹn ò ṣeé kà. Ọlọ́run fọwọ́ sí torí àwa Ifá ni àkọ́kọ́ tó jẹ́ òótọ́ tó dẹ̀ wà títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí tí ò dẹ̀ ní yí padà. Tí a bá fẹ́ téèyàn bá wá tó fẹ́ kó tún tèun ṣe tá a bá ti gbé kin àbí a fẹ́ dá ọ̀pẹ̀lẹ̀ tó bá ti fi kan ìṣẹ̀dá ẹ̀, wọ́n á ti mọ èrò ọkàn ẹ̀, wọ́n á ti mọ ibi tó ti ń bọ̀, wọ́n á dẹ̀ tún mọ ibi tó ń lọ, wọ́n wá máa dáfá fún un. Odù tó bá wá ti balẹ̀, odù yẹn máa ṣàlàyé ìrìn àjò tó ti rìn sẹ́yìn, eléyìí tó ṣe ń rìn àti ibi tó ń lọ, ohun tó máa ṣe tó dẹ̀ jẹ́ wípé ara máa tù ú tí ìtẹ̀síwájú máa dé bá ilé ayé onítọ̀hún. Ifá ṣàlàyé ẹ̀, àwọ̀ ò kì í rìnà, a ò kì í wẹjú, nǹkan tí Ifá bá ti ṣàlàyé là ń ṣe, ẹ̀kọ́ ni ṣe náà ṣe là ń kọ́, bó ṣe rí nìyẹn. Ẹ ṣe olóòtú, Ifá ò kì í sọ̀rọ̀ sí wa létí, bí mo ṣe sọ ẹ̀kọ́ ni a máa kọ́ ni, tó jẹ́ wípé ẹni tí ò bá kọ́ ò lè mọ̀. Tó bá ti kọ nǹkan bélé òun gbélé ló ń jẹ́, eléèbélé ló ń jẹ́, ẹ̀kọ́ ni. Kì í ṣe pé bóyá èèyàn rìnà, kì í ṣe pé bóyá wọ́n sọ síyàn létí, kì í ṣe pé bóyá èrò ọkàn wa là ń sọ. Ẹ̀kọ́ ni tí ó dùn bá ti balẹ̀ tó jẹ́ pé lóòótọ́ lẹ́ni yẹn kọ́ á ti mọ̀ pé nǹkan bélé náà sọ, nǹkan bélé ni á dẹ̀ ṣàlàyé ẹ̀ tó jẹ́ wípé bí Ifá ṣe ń jẹ́ nìyẹn. Ifá ò kì í ṣìyàn lọ́nà, ó ń tọ̀yàn sọ́nà dáadáa ni, bó ṣe rí nìyẹn. Ẹ ṣeun, ọwọ́ Ifá la ti máa béèrè. Tí èèyàn tó ti dáfá tó dùn ti balẹ̀, nǹkan bélé ni ìwọ Ifá ṣàlàyé, kí la wá máa ṣe tí ọ̀nà ire máa fi là. Ifá la wá sọ bóyá ẹbọ la máa rú o, bóyá èmìlalẹ̀ la máa bọ, bóyá Elédùmarè la máa bọ, bóyá Ọ̀ṣun la máa bẹ̀, ọwọ́ Ifá la ti máa béèrè. Ifá ló dẹ̀ máa sọ, tó dẹ̀ jẹ́ pé téèyàn bá ti ṣe ó dájú ó máa ṣe é ṣe lágbára ìfẹ́ Elédùmarè, ọ̀nà wọn á là, wọn ń kábàámọ̀ ń di Ifá, bó ṣe rí nìyẹn. Bá a ṣe máa ń mọ̀ wípé ẹbọ fín leléyìí, àwa wọ́n sọ wípé babaláwo kì í fowó ẹ̀rẹ́ ikú rẹ̀ jarúbà, àwa máa ń ṣe o. Ṣùgbọ́n ẹni tó ṣàdúrà fún ó máa rí àpẹ ẹ̀ lára tó bá jẹ́ pé ní ti tòótọ́ bọ́ ṣe ń ṣe ni. Tá bá ti ṣe fún, ó wà ní ìlú táwa, ó wà lórílẹ̀‐èdè bí táwa kò sí ńbẹ̀, tá a bá ti ṣe a máa pè é. Nǹkan bélé láti bẹ́ẹ̀ ṣe o, ó máa rí àpẹ ní ara tó dẹ̀ jẹ́ wípé táwa ṣe wà ń lé nídìí fáwọn tó bá ṣe ń rí lọ́dọ̀ ẹ̀ wọ́n á jẹ́ ká máa mọ̀. Wọ́n á jẹ́ ká mọ̀ bó ṣe rí, ó ti rí àyípadà ṣùgbọ́n o kò séèyàn tó wá sí di Ifá, ó wù ó ní ìgbàgbọ́, ó wù kò ní ìgbàgbọ́, Ifá máa tú tiẹ̀ ṣe. Ó ní titi àwa tí a dúró tì í, ó kù sí ọwọ́ àwa tá a dúró sí ti Ifá ọ̀hún. Ifá ò kì í tú tèèyàn ṣe tí ó máa tú ṣe ni, kò sí bí tẹnu ṣe bàjẹ́ tó, tẹwọ́ ò ní bàjẹ́, tẹ̀yìn ò ní bàjẹ́ o. Abẹnú gọ̀ǹgọ̀ Ògìgún wà níwájú Ifá, níwájú Òkè, Ògún wà ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ díẹ̀ ni o. Ògún yàtọ̀ sí Ifá, Ifá yàtọ̀ sí Ògún. Ògún wà tó ń jẹ́ ní ti tòótọ́, Ògún wà bẹ́ẹ̀ ni. Ó máa ń rọrùn láti ṣe ṣùgbọ́n ó kù sí ọwọ́ àwọn tòkè, ní ọwọ́ àwọn olórí wa. Kò sí gbogbo àwọn olórí wa náà tí wọ́n mọ̀nà ẹ̀sìn àbáláyé. Ó ṣe é túṣe ṣùgbọ́n Ifá ọ̀hún ti wí bẹ́ẹ̀ ní ti tòótọ́ o. Ó ní olóòótọ́ òpógún ṣèkàṣèkà wọ́n pọ̀ wọ́n jọ ẹgbàágbèje, dá Ọ̀rúnmìlà òpìtàn. Bàbá ń sunkún pé kò sí olóòótọ́ láyé mọ́, wọn ni kó rúbọ títí dì sí olóòótọ́ òpógún. Àì lè fi túṣe o,
a lè fi túṣe ṣùgbọ́n ó kù sọ́wọ́ àwọn tó wà ní òkè tó ń bá fẹ́ kí Ifá túṣe ó máa ṣeé ṣe tó ń bá fẹ́ kí wọ́n fògùn ṣe ó máa ṣeé ṣe ó kù sọ́wọ́ wọn. Fún ẹni tí ìrìn àjò ẹ̀ bá ti dàrú bóyá ó dàrú díẹ̀ ni àbí wọ́n ó ti rìn kiri tí wọ́n sọ wípé kò ní àtúnṣe mọ́ Ifá aládé máa ṣe ó máa kọ́kọ́ dáfá àlàyé nǹkan tí Ifá bá wá ti ṣe pé kó ní kó ṣe bóyá orí ẹ̀ ló fẹ́ bọ bóyá Ifá ló fẹ́ bọ bóyá Ọ̀ṣun tó bá wá ti ṣe àwa fún ní àwọn ètò kéékèèké kan kó lọ lò ó torí pé kí ni kó lè padà wá dúpẹ́ Ifá ò kì í ṣe tèèyàn láṣetì kò sí bí ọ̀nà ń ṣe dí tó ó máa là á tó dẹ̀ máa tínú ẹnìyẹn máa dùn tà tó wá dúpẹ́ torí èèyàn kì í wá sí ìdí Ifá kó kábàámọ̀ bó ṣe rí nìyẹn sà. Bẹ́ẹ̀ ni ní ti tòǹtọ́ sà tí ká fi ṣe àpèjúwe babaláwo onífá tó bá ti jí láàárọ̀ ó gbọ́dọ̀ máa sọdè yẹn ni wípé kó máa dá fọ̀rọ̀ ara ẹ̀ tó bá dáfà kan sí báyìí tó bá tó ṣẹ́jú méjì tó dáfà kì í ṣe odù tó balẹ̀ lẹ́ẹ̀kan ló máa balẹ̀ tí àlejò bá wá síbí báyìí tó dáfà ń bí àtẹ̀gbé lè dá ń bí báyìí kó débò míì kọ́ wọ́n ní ṣògbè lọ dá ń bẹ̀ ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé ìkíni ní títòótọ́ ọ̀pẹ̀lẹ̀ tó lè sọ̀rọ̀ ní àwọn nǹkan tí wọ́n ní kó ṣe yẹn òtítọ́ wà ń bẹ̀ wọ́n lè ní kó bọrí ń bí ó lè débẹ̀ yẹn kó sọ wípé kó rúbọ èèyàn kì í ṣàṣedànù ìdífá tó bá ti wá tó bọrí ń bí báyìí ìyẹn ò sọ wípé kó má ṣe lè tó fẹ́ lọ ṣe ń bẹ̀ yẹn torí ó lè jẹ́ wípé nǹkan ọ̀tọ̀ ni ti bí báyìí ṣe ní kó sáré ṣe eléèbí eléè ní bí báyìí tó bá dẹ̀ ti ṣe ọ̀nà ẹ̀ máa là tó dájú nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ odò ọ̀tọ̀ọ̀tọ̀ lábalẹ̀ nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn babaláwo máa sọ fún tó bá wá síbi gbó tún lọ bòmíì nǹkan ọ̀tọ̀ ni ṣùgbọ́n ní ti tòótọ́ o òkè ìpọ̀nrí kan ni àwọn ń bọ ẹyọ kan ni kò pé méjì láti tẹ̀síwájú láti ti ọ̀rọ̀ yẹn lẹ́yìn téèyàn bá ìrọ́kẹ́ ọwọ́ mi mo kó ọ̀pẹ̀lẹ̀ kan mo ṣọmọ́lẹ̀ wọ́n lè sọ ọjọ́ tí wọ́n máa sọ ọjọ́ tó ń da ọjọ́ tó máa ṣègbè tí wọn ò ní rí mọ́ kí la máa ṣe tí ò ní fi ṣègbè tọ́mọ ọmọ máa dé bá odò ọ̀tọ̀ọ̀tọ̀ lábalẹ̀ kò ṣeé ṣe kí ó jẹ́ wípé odù tó bá dá ń bì í látún lọ dá lọ́dọ̀ babaláwo mi rárá o kò rí bẹ́ẹ̀ odò ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa balẹ̀. ó ìwà títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí à ń ṣe àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ tá a bá ṣe tán gbogbo èèyàn ló máa rí ó ìwà ní títò Ògùn ní títí Ifá bí wọ́n ṣe ń ṣe béèyàn ṣe ń padán ṣèbí níta ayé àtijọ́ ẹni tó bá fẹ́ àwọn tó ń lọ travel wọ́n ń lọ Àbújá wọ́n ń lọ gbogbo ẹ̀ wọ́n ń lo ọkọ̀ wọ́n ń lo bàálù ẹsẹ̀ náà fi ń ṣe irú bá ṣe wà nínú ilé tá a ṣe wà ní ibi ìbàyẹn ìsìn wọ́n tilẹ̀kùn ta tá a bá fẹ́ jáde a máa jáde ìyẹn ò sí wípé bóyá wọ́n ṣílẹ̀kùn bẹ́ẹ̀ nìkan dé wọ́n lọ jagun kan bì kan a máa tàǹkì àtẹni tó dúró tí wọ́n máa ṣègbè ni àwọn oògùn táwọn bàbá wa ìlò lọ́jọ́ yẹn ìwà bí àpèjúwe wọ́n àwọn bì kan wà àwọn aṣọ oògùn tó bá ti gbé aṣọ oògùn yẹn lẹ̀ ó máa mí fúnra rẹ̀ ni kò sí nǹkan tó wọ́n lè fi ṣe tó máa ràn àwọn agbára tàtijọ́ náà ìwà ṣùgbọ́n láti gbélé èèyàn lọ́wọ́ ajẹ́ni téèyàn mọnú ẹ̀ dáadáa ni ó ìwà kì í ṣe pé kò sí ó wà ní ti dáadáa bọ́tí àwọn tó ń parọ́ náà pọ̀ ju olóòótọ́ ó ìwà tẹ́lẹ̀dùmọ̀rè wà ó ìwà téèyàn bá ṣoògùn a kì í sọ pé kó ní ìgbàgbọ́ pé kó oògùn jẹ́ o kó má tiẹ̀ nígbàgbọ́ rárá oògùn máa ṣiṣẹ́ tó yẹ kó ṣe ni kì í ṣe pé kẹ́nìyẹn nígbàgbọ́ rárá o oògùn á ṣiṣẹ́ tó yẹ kó ṣe ó wù ó nígbàgbọ́ wù kò nígbàgbọ́ bí ó ṣe rí nìyẹn bàbá. Oogun Owo wà lóòótọ́ tó jẹ́ wípé ẹranko náà máa lò ṣùgbọ́n àwọn bàbá wa ń ṣe látẹ̀yìnwá náà wọ́n pa àwọn kan ní alájọ àjọ kíkó wọ́n pa àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ wọ́n pa àwọn kan ní oṣó Ifá wọ́n pa àwọn kan ní oṣó ọlà oṣó òkìkí
oògùn owó bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ló wà tó jẹ́ pé láì ẹranko náà máa lò tó jẹ́ pé ti tòótọ́ ni tó máa wá àìmọye tó ń dá àti ṣe bẹ́ẹ̀ náà fún tó dẹ̀ jẹ́ wípé à ń dúpẹ́ lọ́wọ́ Ifá Elédùmarè tí wọ́n bá máa wá sọ̀dọ̀ wa wá dúpẹ́ àní lè dúpẹ́ wájú Ifá o wọ́n wá dúpẹ́ ni òun làṣà àwa náà ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ifá tí Ifá yin Elédùmarè bó ṣe rí nìyẹn. àwọn tó ń fi èèyàn ṣògùn ibi tí wọ́n rìn dé nìyẹn ibi tí àwọn rìn dé nìyẹn àìmọye oṣó owó téèyàn máa rí àwọn kọ̀ọ̀kan tí láì lo anything ní ara èèyàn ibi tó bá ti lò ibẹ̀ ló máa jò tó bá ó ní aago tó máa lò á dúró kí aago èèyàn tó pé ó máa rí owó tó ń fẹ́ bẹ́ẹ̀ lọ òní kékeré wà òní ńlá wà bí wọ́n ṣe ró ní 2 million náà ró ní 4 million 5 million 10 million 500 sókè bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn o àdúrà wa máa gbà. ó máa rọrùn láti ṣe iṣẹ́ tó rí rọ̀yàn ẹni tó jẹ́ wípé kò ní 1 naira tẹ́lẹ̀ báwo ló ṣe fẹ́ dé ọ̀dọ̀ ẹni tó ti di trillionaire tó fẹ́ wá dáfá tó gun ayé ẹ̀ lè ṣe kò sí bó ṣe lè ṣe a máa ń ṣe àṣírí bíbò là ń ṣe fúnra wa à ń ṣe oògùn owó wà àwọn ọmọ tó bá ti dúró tì wá à ṣe fún wọn return làwa máa ń gbà pé ẹ gba iṣẹ́ yìí o nǹkan tẹ́ bá ti rí ń bẹ̀ ẹ wá fún mi tó dẹ́ pé ọmọ tá a bá ti fún ní nǹkan kò gbúdọ̀ tètè ṣẹ́ kó gbúdọ̀ dàgbà kó dògbó nǹkan burúkú ò gbúdọ̀ ṣẹlẹ̀ sí kò gbúdọ̀ kábàámọ̀ torí tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ sí ó ti ń ṣẹlẹ̀ sáwa náà nìyẹn. ló dẹ̀ ṣe lè ṣe fúnra yín. a lè ṣe fúnra wa ìdílé léyìí àkọ́kọ́ fún àwọn téèyàn ìfẹ́ ràn lọ́wọ́ tó ìyẹ kí n máa gbé nírú irú lára yẹn mo wá ti náwó mo ti wà ó mo ti sáré dáa tán mo lọ sí irú Àbújá lẹ́sítẹ̀tì kan bẹ̀ ẹni tó ti ó lè jẹ́ tìtorí èèyàn méjì náà ṣe ní kéèyàn ṣe babaláwo tó ṣe yan wàhálà tọ̀run ó lè jẹ́ nù ìlú yẹn ni tó bá ti di olówó tó lọ bẹ̀rẹ̀ kò sí bó ṣe lè ṣe àti wípé àwọn oṣòfà kan wà tó jẹ́ ọrọ̀ ajé tó ní ẹ̀yìn àwo ò kì í ṣerú ẹ̀ fún yàn o tó dẹ̀ jẹ́ ẹranko náà nà máa lọ àwo ò kì í ṣerú ẹ̀ fún yàn ìwọ̀nba bí káàṣírí bò kájẹ wọlé nǹkan tẹ́nìyẹn ń fẹ́ kó rí kó tó lọ́wọ́ kọ́kùn ẹ̀ ò balẹ̀ nǹkan táwa máa ń ṣe nìyẹn kì í ṣe pé ká ṣe oògùn tá a bá yé tí ẹ̀ jẹ́ fún láéláé. bẹ́ẹ̀ ni iṣẹ́ tá a lè ṣe wà tó pọ̀ dáadáa ó pọ̀ mélòó la fẹ́ sọ àkọ́kọ́ èèyàn ń wá ọmọ kò rọ́mọ bí àwa máa ṣe wọ́n ní èèyàn kan ti kọjá ọdún kan wípé kò ní lè bímọ mọ́ kò ní nǹkan oṣù mọ́ ó máa wá tó máa bímọ òun ní àṣẹ Ifá àwọn nǹkan kan náà bẹ́ẹ̀ wípé mo kí n fi ẹ̀ṣọ́ sí ara mi kí nǹkan burúkú tọmọ aráyé ń ṣe kó má ràn mí wọ́n ṣe gbá wọ́n ṣàwò èèyàn rìn lọ ìbọn ṣe mistake bá ìbọn ayé ò ní bà wá o èèyàn ń ṣe gbá kan ń ṣàwò kan àwọn nǹkan bẹ́ẹ̀ lọ tó bá dẹ̀ fẹ́ borí ọ̀tá tó fẹ́ ṣẹ́gun ìdílé ẹni ogun tó fẹ́ wẹrí ẹ̀gún nù àwa máa ṣe Ifáládé máa ń bá wa ṣe dáadáa ogun pọ̀ ó pọ̀ dáadáa a lè sọ pé bẹ́lẹ̀ ni tó dẹ̀ jẹ́ tán bá ti ń ṣe tán kí wọ́n dán wò àwo kì í ṣoògùn fún èèyàn tí wọ́n ò ní dán wò bó ṣe rí nìyẹn sà a lè sọ pé yóò oògùn bẹ́lẹ̀ ni ó pọ̀. ìyàtọ̀ wà ń bẹ dáadáa ní ìgbà yẹn ìkìn Ifá ọ̀rọ̀ Elédùmarè ni kì í ṣe Ọ̀rúnmìlà ló dá ìkìn àwọn òjíṣẹ́ yẹn wà ní orí ilẹ̀ ayé ọ̀pẹ̀lẹ̀ wà nù wọn tó jẹ́ òótọ́ náà fẹ́ wá ṣe ìrọ́kẹ́ wà nù wọn èèyàn ni wọ́n ọ̀pẹ̀lẹ̀ náà èèyàn ni ibi tí ò ti da kéèyàn máa ṣojú kòkòrò nìyẹn ojú kòkòrò ọgbọ́n àgbọ́njù tí ọ̀pẹ̀lẹ̀ ní òun ló sún débi tó wà yẹn ìyàtọ̀ wà nínú ọ̀pẹ̀lẹ̀ àti ìkìn kò sí èèyàn tó dá ọ̀rọ̀ ẹ̀nà gbọ́ torí ọ̀rọ̀ Elédùmarè ni ọ̀pẹ̀lẹ̀ òjíṣẹ́ ni ó wá ní àwòrán èèyàn wá sílé ayé
tó ń bá ẹni báwo ni tiẹ̀ ṣe lè dá tó bá ti yẹ Ifá sọ fún pé kó gba eku méjì àbí nǹkan kan bá fi rúbọ ó máa padà sọ fẹ́ nìyẹn wípé wọ́n ní kó fi eku 10 rúbọ kó fi gbá awáka ilé tí ò sí ń bẹ̀ mọ́ tó wá ṣe débi wípé ó ṣe sí ara ẹ̀ tó fi di wípé wọ́n fi aya àti ọmọ ẹ̀ rúbọ wọn ò ní fi wá rúbọ àtọmọ àtaya àtàwọn tó bá ti fẹ́ràn wá ní nǹkan tó ó yàtọ̀ síra dáadáa ọ̀pẹ̀lẹ̀ dalẹ̀ ni òun ló fi dirú nǹkan bẹ́ẹ̀ yẹn ìyàtọ̀ wà ń bẹ dáadáa ọ̀rọ̀ Elédùmarè ní kín ọ̀pẹ̀lẹ̀ ó wá ní ìfọ́mọ̀fẹ̀yàn bí òjíṣẹ́ náà ni ó jura lọ dáadáa lápá abẹ́ ó yàtọ̀ síra. ìdílé léyìí ọ̀pẹ̀lẹ̀ yẹn ó fast gan láti béèrè ọ̀rọ̀ kéèyàn tó lukin tán tó bá fẹ́ dá bá fèèyàn 10 tó bá lu ọ̀pẹ̀lẹ̀ ó máa dà tán kíá láàrin ìṣẹ́jú mélòó kan ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀pọ̀ ekin ló ń lò ó ṣeé ṣe kó lo wákàtí mélòó kan kó má ti parí ẹ̀ o nǹkan ọba wọ́n fi ikin wé ọba nǹkan tó bá ti sọ àṣẹ ti gùn wọn lè fi wé nǹkan tí ọ̀pẹ̀lẹ̀ sọ ọ̀pẹ̀lẹ̀ ń sọ̀rọ̀ o ọ̀pẹ̀lẹ̀ máa ń ṣẹ́gun dáadáa náà tí ò bá ti sífá tí ò bá ti síkin ní orí ìtẹ́ tó ń bá ti béèrè lọ́wọ́ ọ̀pẹ̀lẹ̀ nǹkan tó bá ti béèrè nǹkan tó bá ti sọ ìkin ló sọ àṣẹ máa gùn tó dẹ̀ jẹ́ wípé àtúnṣe máa wà ń bẹ̀ ìgbọ́n tó bá ti ń bọ́ sí ìparí ọdún àbí ìparí oṣù tí a máa ń dá fọ́ oṣooṣù ìkin máa wà lórí ìtẹ́ ìkin la máa fi ń béèrè àlàyé àwọn kọ̀ọ̀kan tó dẹ̀ jẹ́ pé kò sí bó ṣe lè ṣe èèyàn kì í kábàámọ̀ ń dífá kò sí bó ṣe lè jẹ́ èèyàn kì í kábàámọ̀ ń dífá ní aká ọ̀dọ̀ ní Orísun tàwa ti wá ni mi ò mọ bòmíì o torí òtítọ́ làwa mọ̀ ń tẹ́ wa. eléyìí báyìí náà ń pè ní ìléwọ́ eléyìí báyìí ìléwọ́ Ọ̀ṣun ni ìléwọ́ Ọ̀ṣun lélẹ̀ ìkan máa ń wà náà tó jẹ́ ìléwọ́ Ifá eléyìí náà ń pè ní ìrọ̀kẹ́ tó ń ṣe ọ̀rẹ́ ọ̀pẹ̀lẹ̀ ló dalẹ̀ tó jẹ́ kí ìrọ̀kẹ́ náà fi padà wà bí eléyìí odidi èèyàn kọ̀ọ̀kan ni wọ́n bí ìrọ̀kẹ́ ẹ̀ ṣe wà ìbá iṣẹ́ tó lè ṣe ìléwọ́ ẹ̀ ò lè ṣe iṣẹ́ tẹ́lẹ̀ lè ṣe pọ̀ téèyàn ò bá lóyún tí ò bá ṣe nǹkan kan tí ò rọ́mọ bí àwa máa lo àwọn kọ̀ọ̀kan fún tí ó bá ti kàn án bí tẹ́lẹ̀dùmarè wà lókè ó máa ṣe ń ṣe ṣùgbọ́n ìrọ̀kẹ́ yìí wọ́n fi ń ṣiṣẹ́ ìyanu tí èèyàn bá wà nínú àhámọ́ wọ́n ń lò lójú oorun wọ́n ń lò lójú ayé fún àpèjúwe bó ṣe wà báyìí tí wọ́n bá fi akọ ẹran sílẹ̀ tí wọ́n bá ti sọ́ sí akọ ẹran yẹn máa dárọ ni kò ní lè lọ bì kankan àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe díẹ̀ adẹ̀ fi ń túyàn ńlẹ̀ náà pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tá a bá fẹ́ lọ bì kan kò sí bógun ibẹ̀ ṣe le tó tá a bá ti mú dání a gbúdọ̀ ṣẹ́gun bí ó ṣe rí ní ara àwọn nǹkan tí àwọn babaláwo á ń lò ń gbà yẹn nìyẹn. eléyìí náà ń pè ní ìléwọ́ tó ń jẹ́ atọ́nà ìléwọ́ yìí irú ìrọ́kẹ́ báyìí ẹ wò bó ṣe rí kò síbi táwo ò lè mú lọ o ṣùgbọ́n àwọn ibì kọ̀ọ̀kan máa ń wà tá a bá fẹ́ lọ sí tó jẹ́ ìléwọ́ la máa ń mú lọ torí ìdí kan sí kejì téèyàn bá rú eléyìí lọ́wọ́ èèyàn tó bá jẹ́ èèyàn tó gbọ́n dáadáa wọ́n lè rò wípé ó fẹ́ wá pàlú wọn run ni o ìdí nìyẹn tá a kì í fi mú eléyìí dání ní gbogbo ìgbà tó jẹ́ ìléwọ́ la máa ń mú dání bí ó ṣe rí nìyẹn. àdúrà wa máa gbà òtítọ́ ni kókó ẹ jẹ́ ká ṣòótọ́ torí kò sí bó ṣe lè jẹ́ Ifá yẹn ṣàlàyé wípé gbọ́nmi tí ń gbọ́nmi orí ara ẹni gbọ́n lé ṣèkàṣèkà tí ṣèkà ó ń ṣẹ́ sílẹ̀ dèrè àti ìran dìran ẹ̀ wọ́n sọ pé ìran kan dé ìran kan o ìran tí ò nópin ni àfilẹ̀ tó bá lè wẹ́rí ẹ̀gún nù òtítọ́ ni kẹjẹ́ ká máa ṣe tá a bá ti ṣòótọ́ àwọn ní ti tòótọ́ Ifá ń sọ pé kéèyàn máa ṣe àwọn kọ̀ọ̀kan tí ò dáa o ṣùgbọ́n ó kù sí ọwọ́ òun ẹ bí Ifá bá ṣe ṣàpèjúwe èèyàn wípé nǹkan bí eléyìí lẹ́yìn yàn wá sílé ayé ẹni tó yẹ kó ṣòótọ́ lé ayé tó bá ń ṣèké kò lè mú ẹni tó wá látòde ọ̀run tó wá sílé ayé pé èké lòun fẹ́ máa ṣe tó bá ṣòótọ́ kò lè mú un kó ní kálukú bèrè sí nǹkan tí ìṣẹ̀dá ẹ̀ gbà àti nǹkan tó máa ṣe
tó fi jẹ́ wípé ó máa ṣe é ṣe ń rọrùn ni. Ó kù sí ọwọ́ ẹlẹ́dàá kéèyàn wá nǹkan tó yàn wá àti nǹkan tó máa ṣe. Ìyànjú tí mo lè gbà ẹ̀yin tẹ́ jẹ́ bàbá àti ìyá àtẹ̀gbọ́n àtàbúrò mi nìyẹn tọ́ni tó máa fi ṣe é ṣe nírọ̀rùn. Wọn ò ní fa ọwọ́ aago yín sẹ́yìn. Ẹni gan tó yàn pín tí ò da Ọ̀rúnmìlà máa bá túṣe. Àdá láìmọye tó ti túṣe tó jẹ́ wípé tán bá ti dé àwọn náà fúnra wọn máa fojú ara wọn rìn tí ò kì í ṣe nǹkan tí wọ́n sọ fún yàn. Bí ó ṣe rí nìyẹn, nǹkan yín ò ní bàjẹ́, ìtẹ̀síwájú rẹ̀ á dé bá yín.